Ìkíni látòrí Káfárì sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Calvary greetings to you, all our A sì listeners, kí káàbọ̀ sórí ètò wa. and we greet you to our program. Ẹ̀yin ò mọ òtítọ́. You shall know the truth. Lónìí, Today, àkórí tí a fẹ́ gbé wò, the topic we are to look òun náà at, la pè ní àjíǹde àwọn òkú. which is subject to be the resurrection of the dead. Àjíǹde àwọn òkú. Resurrection of the dead. A rí nínú ìwé Mátíù orí kejìdínlọ́gbọ̀n. We can find this from the book of Matthew chapter Láti ẹsẹ̀ 28, kìíní sí ẹsẹ̀ kẹ́wàá. verse from verse 1 to verse A 10. rí níbí yìí gẹ́gẹ́ bí Olúwa Jésù Kristì tó ti jí dìde kúrò nínú òkú. We could see here where our Lord Jesus Christ Èyí resurrected náà la from fẹ́ the fi dead. pè ní àkọ́bí láti inú àwọn òkú wá. And this is why we call it the firstborn from the dead. Àwa ǹjẹ́ ṣé àjíǹde wà fún àwọn òkú bí? Is there resurrection for the dead? Nínú ìwé ìfihàn. In the book of Revelation, Láti orí kọkànlá sí ẹsẹ̀ kọkànlá sí ẹsẹ̀ in kẹẹ̀ẹ́dógún. the book of Revelation chapter 20 from verse 11 to 15, Ẹ̀rí a sọ fún wa níbẹ̀ wípé a sì rí ìtẹ́ funfun kan ó sọ̀kalẹ̀ wá láti ọ̀dọ̀ Ọlọ́run. we say we see there a white cloth that comes from God, A sì rí àkú àwọn èwe àti àwọn àgbà. where we see both the small and the great, A sì ṣe ìdájọ́ wọn láti inú àwọn ìwé tí a ṣí sílẹ̀. and where they were being judged from the book that was opened. A sọ fún wa wípé iṣẹ́ olúkúlùkù náà là ń ṣèdájọ́ gẹ́gẹ́ bí n tí a kọ sínú àwọn ìwé And we yìí. say from this book that everybody was being judged according to their A wá works. sọ fún wa pé ẹnikẹ́ni tí a kò rí orúkọ rẹ̀ nínú ìwé ìyè. We were told that anyone that his name is not found in the book of A sọ fún wa life, pé irú bẹ́ẹ̀ a ó sọ sínú adágún iná. that such person shall be thrown into eternal Èyí destruction, tí ń ṣe ikú kejì. which is the second death. A rí i pé ó dájú báyìí wípé ìdájọ́ àwọn òkú wà. We could see that it is certain that there will be a resurrection of the dead. Ǹjẹ́ kí wá ní ìpalẹ̀mọ́ wa láti gba kí ni ìpalẹ̀mọ́ wa fún àjíǹde àwọn òkú yìí? What is our preparation for the resurrection of the dead? Nítorí pé nǹkan tó dájú ni. Because it is Àwọn certain. ẹlòmíràn gbàgbọ́ wípé níta bá ti ṣe nílé ayé ó ti parí síbẹ̀. Some people believe that all that is being done on this earth, that is the final. Ṣùgbọ́n ìwé mọ́ sọ fún wa wípé à ń ṣèdájọ́ àwọn òkú gẹ́gẹ́ bí nǹkan tí a kọ sínú ìwé But the yìí. scripture made it known to us that all the dead shall be judged according to the book, Gẹ́gẹ́ bí iṣẹ́ olúkúlùkù. according to the work everyone has done. Nínú ìwé ìrètí Mátíù orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. In the book of Matthew chapter Láti 25, ẹsẹ̀ kọkànléní ọgbọ̀n. from verse 31, Ẹ̀rí Jésù Kristi ọmọ ó sọ fún wa níbí. our Lord Jesus Christ told Onígbà us tí ọmọ here ènìyàn yóò dé. that when the Son of Man shall come, A rí i pé yóò sì wá ya olúkúlùkù sí ọ̀tọ̀ọ̀tọ̀. he shall separate them from one Ẹ̀rí to the ó other. máa ya àgùntàn kúrò nínú ewúrẹ́. He will separate the sheep away from the A rí i goats. pé àwọn tó wà ní ọwọ́ òsìn. That those who are by the left Ẹ̀rí side, àwọn la pè ní oníṣẹ̀ṣẹ̀. that we call them the Ẹ̀rí àwọn sinners. tó wà ní ọwọ́ ọ̀tún. And those who are found by the Ẹ̀rí ó right, pè wọ́n ní alábùkún fún ẹ̀yin alábùkún fún ẹ̀yin bàbá mi. that if they were being called a blessed Pé ẹ child of jogún God, ilé náà ta ti pèsè sílẹ̀ fún yín that láti you ìpìlẹ̀ should ṣayé be wa. the one to inherit the kingdom in which we have prepared for Ẹ̀rí you. nígbà tá a wá dé ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. And when we get to verse 34, Ẹ̀rí ó sọ fún àwọn tó wá wà lọ́wọ́ òsìn. he now told those who are by the Àwọn ló left, fẹ́ lọ sínú iná eléyìí tí a pè ní ìpayín kékeré. who are going to the eternal destruction. Ó dájú wípé ìdájọ́ àjíǹde àwọn òkú wà. It is certain that there will be the resurrection of the dead. Ẹ̀rí àṣírò eléyìí táwọn ènìyàn tí wọ́n tó tún máa ń wà lọ́kàn àwọn ènìyàn. But there are so many errors in the mind of people Ẹ̀rí pé wọ́n ní pé wọ́n sọ pé nínú àjíǹde that they will say in resurrection wípé a máa gbéyàwó. that we will marry, Àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ àwọn ènìyàn á máa fẹ́ àwọn ẹlẹ́yinjú ẹgẹ́. that people, men will marry the virgins. Àwọn Farisí tí wọ́n tọ̀ Jésù Kristi wá. The Pharisees come closer to Nínú ìwé Jesus. ìrètí Mátíù orí kejìléníogún. In the book of Matthew chapter 22, Ẹ̀rí láti ẹsẹ̀ kẹtàléníogún. from verse 23, Àwa sọ fún Jésù Kristi níyìn. they tell Jesus Christ here Obìnrin yìí a rí i pé ọkọ méje òun ni ó fẹ́. that this woman get married to 7 Wípé husbands. ní àjíǹde àwọn òkúta ni yóò jẹ́ ọkọ rẹ̀ nínú àwọn That in wọ̀nyí. the resurrection of the dead, who will be the original Èkíní ni husband? àbí kejì títí dé ìkeje. Is it the first, the second, till the 7th? Àrí Jésù wá sọ fún wọn wípé ẹ̀yin ń sọ ohun tí ẹ kò mọ̀. But Jesus replied that you says what you do Ó know. ní ní àjíǹde àwọn òkú. That in the resurrection of the Ẹ̀rí a dead, kì í gbéyàwó bẹ́ẹ̀ náà la kì í fìyàwó fún ni. that neither we get married nor we were given into Ó ní marriage. gbogbo wa la ó dàbí áńgẹ́lì Ọlọ́run ní That all ọ̀run. of us shall be as angel of God in heaven. Ẹ̀rí pé láti wá máa sọ wípé nígbà tá a bá dé ọ̀run àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ àwọn tó dára jù àwọn kan la fẹ́ fi fún àrípé lè jẹ́ àṣìrò àbí tí kì í ṣe ẹ̀kọ́ ti So Ọlọ́run. for we now to think that when we get to the judgment seat, that some people will get married, some people will be given to marriage,
this is contrary to the will of God. ìwé Kọ́ríńtì kejì orí karùn-ún In the book of 2 Corinthians chapter 5 verse 10, ẹsẹ̀ kẹwàá in verse 10, ó sọ fún wa he told us ó ní here, gbogbo wa he said all of us, atọkùnrin àtobìnrin both man and woman, ìwé ìfihàn yẹn sọ fún wa wípé òun rí òkú ọmọdé àti àgbà in the book of Revelation, he told us that he saw the dead of the young and the gbogbo old. àwọn òkúta rí gbogbo náà la sọ pé a ó fara hàn níwájú ti All Ọlọ́run these dead people, all of them shall appear before the judgment ẹ̀rí seat of Christ. olúkúlùkù láti gba èrè ohun tó ti ṣe nínú ara That yìí individual shall receive all that he has done in his body. ìbá ṣe rere ìbá ṣe búburú He who do good or he has done ó bad. túmọ̀ sí ó sì dájú wípé àjíǹde àwọn òkú wà Which we could be able to assure and very certain that there will be resurrection of the dead. Tímótì kejì orí kẹrin ẹsẹ̀ In kínní the book of 2 Timothy a chapter sọ fún wa pé ní 4, àjíǹde àwọn òkú that in the resurrection of the dead, Ọlọ́run alààyè ni ó ṣe ìdájọ́ alààyè àti òkú that the living God shall judge both the living and the dead. kí wàá ní ìmúrasílẹ̀ rẹ What is your kí preparation? ni ìgbáradì rẹ What are you doing? nítorí pé nǹkan tí ó dájú ni Because it is certain. ìdájọ́ àwọn òkú wà The resurrection of the ìwé dead is certain. ìwé Hébérù orí kẹsàn-án ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n In the book of Hebrews chapter 9 verse ó ní a 27, ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan he ṣoṣo said it has been assigned for a man to die once, lẹ́yìn èyí ìdájọ́ and after this there is judgment. kí ni ìgbáradì rẹ fún ìdájọ́ ti What is your Ọlọ́run preparation for the judgment of nígbà tí God? ó farahàn níwájú níbi àjíǹde àwọn òkú When he shall appear in the resurrection of the ǹjẹ́ ṣọ́wọ́ dead, tó ló fẹ́ lọ ní àbí ọwọ́ òsì are you going to the right hand of God or are you going to the left? níbi ìsinmi tí Ọlọ́run ti pèsè fún àwọn tó bá ṣe In tirẹ̀ the place of rest in which God has prepared tó for bá those jẹ́ who do bẹ́ẹ̀ his o ní will. láti wá sí ọ̀dọ̀ Kristi ní àkókò yìí If this should be, you have to come to Jesus ẹ̀rí Christ. láti gba ìrètí Kristi gbọ́ And for you to hearken to the gospel of àti láti Christ, lè jẹ́ olóòótọ́ títí dé òpin and for you to be faithful to the end of your ẹ̀rí ẹni tó life. bá ṣe olóòótọ́ títí dé òpin irú ẹni bẹ́ẹ̀ náà ni Kristi yóò fi adé yìí fún Anyone who been able to faithful for the end, Jesus shall give the a crown ní of láti life. gbọ́ ìrètí Kristi You have to obey the gospel ẹ̀rí of ká sì Christ. gbà á gbọ́ That we should believe ká sì it. ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ wa We should repent of our ká sì sins lọ sínú omi fún ìrìbọmi and go into the water of ẹ̀rí baptism. á sì yàn ọ́ kún ẹbí Ọlọ́run And we will also add you ẹ̀rí to nígbà tí the Kristi body bá dé of tó bá fẹ́ Christ. kó àwọn àyànfẹ́ lọ And when Jesus shall come to take away the beloved á ones, sì jẹ́ alábàápín nínú wọn and we also shall be tàbá fẹ́ mọ̀ sí partaker of nípa them. ìdájọ́ àwọn òkú If we want to know more about the resurrection of the ẹ dead, kàn sí ìjọ Kristi tó wà ní agbègbè yín visit the Church of Christ closer to you. Olúwa yóò bùkún fún ibi ẹ tí ń ṣe And yìí may the Lord be with you as you do so. àmín. Amen.